Mangwalo apakile bufelo ntataruna kalima lifasi mesia. Hold this man in the first place. Ebele ma. Alafi olor ko jobanu aye yin. E lo nelare. E lo surire. E de ni pe lori soke. Ebele ma. E ko se. E lo so Olorun ala ye ni mi. A full grown man of God. Pe mi afi se ran mi. As in the message, can't have an obligation. Confirm on how do Le Mois Banze, Le Mois Paraska is cool like a lot of mana. Ah, the foreign animal machine in my bombe. It's my cousin. Only egg jack on one nobby. Egg penny. Egg that are you was stranded. Egg jangin' a bee tutu. I don't know what specify because was specific and by a guy. Okay, fish a little up here. Nko so pe pato eja o leja kan wa nbe pa ji fe pa je o fe pa eja yen je o fe so ku e mo ku kana o fe so so mi ati ti ku ati gbe sinu a fe ke eja yen ki o fe nu kon kan wa so ko ron ra ma je ko wo yin gba mi o sorry ma a fe trap a fe tan eja yen wa a fe ko fe nu ko ko to ba se fe nu ko a gbe soke ni de ja ba fe nu ko ku ki lo ma se o ma ku eyan de ma je lodumare ma be genyin ni ma o fe je mi a wa fe kan genyin a fe olorun ni olorun ni olorun ni lo ti lo so fara biran ko ma ba fe nu ko o sin e ni fe nu ko amen o ke se mi le ja te ri o fe je be ati ri owo to de to di to di eh to di for kana e fun that's kino pe intestine kan eh kino ma ko sanu mi o mo ko ni mi abloka boy o cutlery cutlery adara fun wa loruko jesu amen jesu ara yo ni fi cutlery ba ti wa je amen ani sirin amen a wa ri pe omi mi da wa ni mo da wa bene o e da re ndarin ninu omi yen nikan nikan okay mo gege bi eja ti mo je mo bi pe eja kan da swim ninu odo exactly to ma ni omi lo ma se eja gi na se ma believe eyan le believe o eyan ma ti wo pe eja to mi ore timo timo ni won ise olorun ma lagbara o a wa tun je ko ye mi si pe omeni o mi ko meni o sin le oko fe mi le sin le oko mo pe jugbo e n wa oju yin pe n wo oko e n wo mo n wo oko bene de mo n wo mo na mi bi mo na nkun eyin ni e ka le ruya le kan se hallelujah e ka le ruya le kan se e cho won ti ru igbesi aye won o legit loko mi bi mo ri ka mi se so to ma se le nse ati ri pon ti fe gbe yin won ti be lo se yin bayi won ti fe se mi bẹẹni fẹ gbé yín kanú tó bá káyé kankan mọ yín lápò báyìí mo ń lórí òkè ní straight ẹni pé mi ọ̀rọ̀ ọ̀rọ̀ yín ní agbára ọ̀yẹ́ dẹ̀ pọ̀ ní orí òkè gidi àlọ́ sáré báyìí fi ṣẹ́gun yẹn ẹ mọ mi kí àtijọ́ gbàdúrà rí lórí òkè ẹ mọ fíìmù kan tó ń pariwo ẹ sí ìjákumọ tó wà ní sinimá the born again stripper ẹ ti gbọ́ nípa ìjákumọ the born again stripper ìjákumọ the born again stripper abore ijakumo the born again stripper e gbori ma ti gbo o si mo ti ndo bene emi mo se emi mo ni oko oruko oko mi scholar wole ajeyemi segun fun mo de ni omo meji temi tope ajeyemi ati bi oluwa jeyemi e ti ja mi o e ti se le mi na fe se mo ti sori re ku in fact jeri bi ti mo sori re de ori re yen gan o ti fe ma ni mi lara pe ki le sele olohun emi to je pe ijakumo an gbe lo si regal cinemas in america an gbe lo si odion cinemas boya bi 10 of 9 or 7 sites ni london ni uk an lo si america new york maryland georgia you still en so mo n gbe film lo to ye ke ma gbadura kawo eyan wara ti ke ka ye yin le da e je won ni moto ke ma se pa mi e ti ja were mi leja mi se catfish e ti se e ti ja aye yin ti baje ẹ ti fi gbogbo ẹnu sọgi ìwọ ni ajé yìí ọlá ajé yìí ti ẹ ti. Ẹ fẹ́ sori ire ni. Iṣanrun yẹn máa já dànù. Ṣé mi ni ìṣanrun? Ẹ jọ lọ ṣe ìṣanransi sí kó máa já dànù. Èmi ẹ bọ̀tí ló pè mí. Wà á ní sùúrù jàre máa jẹ́ kí ló kí ni kí ni a ṣe mọ̀ pé wọ ni. Òròjú mi ò rí mi tó yé bá. Ok tó yé bá. Mi ò ń ja ìmàkù tẹ́lẹ̀. Kúrónà ọkọ mi. Ìmọ̀ ẹni mo ìgbà tó ẹwọ ni kíni ìlú ìdúró ní àwọn ọlọ́balẹ̀ kí ló ń jẹ ló ṣì tí má ẹ o fẹ́ jà má ọ̀rẹ́ ọ̀rẹ́ tó máa ṣe eré ní olúwa pàwọn eléyìí fún mi ò bá gbádùn ní jésù lórí burúkú
o ko ma pe tan pe mi adugbe ma gbe ma gbe ma ti e ma ma fa teyan je run o ori eji ori eji ori iya la ye eji god will punish you god will punish you too we give we je ma jesus